Igege. Igege is an ancient town in Yorubaland, a town with rich historical background in Iwo Land, situated administratively in Olaoluwa local government of Osun State, Nigeria. The founder of Igege was a crown prince from Ile-Ife, the land of the source. Ife o dáyé níbi ojúmọ́ tí mọ́ wá. As found in Wikipedia, Adagba was the 36th ruler of Ile-Ife. He hailed from the Lafogido ruling house. He ruled after Ooni Osunlade and succeeded by Ooni Ojigidiri. Ooni Adagba was the father of Crown Prince Adekunle, the founder and first ruler of Igege. Prince Adekunle left Ile-Ife for Tapa. He subsequently left Tapa en route to Songbe, where Ifa-Oreku directed him to continue his adventure until he gets to a place where Ogege trees abound. From Songbe, Prince Adekunle sojourned past Oke-Edoro to Igbo-Ile, where Ogege trees flourished in multitude. Ibi tí igi ọ̀gẹ̀gẹ̀ ṣodo sí ló di ìlú Igege. The founder and first ruler of Igege was Crown Prince Adekunle. He was succeeded in turn by Adedoyin, Ọ̀jẹ́lábí, Ọ̀jẹ́bọ̀dé, Aróyéhun Akànnì, Ṣùgbàẹ́rù, Oyèdìran, Adéyẹmí, Ọláníran, Oyèlákin, Fàsásí, Adélabú, Awóníyì, Ùsámọ́tù, Dúródọlá, Adéríbigbé, Olóyèdé Ùsámọ́tù, Àdìátù Àlàó, Alhaji Aminu Awóníyì, and Ọba Bìlálù Ọláníran. Ọba Bìlálù Ọláníran was succeeded by the 21st ruler of Igege, His Royal Majesty Ọba Kazeem Adio Orioye Oyediran II, the Onigege of Igege. The good people of Igege, illustrious sons and daughters of Iwo Land, ladies and gentlemen, family, friends and well-wishers, join me on this royal voyage to Igege to celebrate the birthday of His Royal Majesty Ọba Kazeem Adio Orioye Oyediran II, the Onigege of Igege. Kábíyèsí, orí tí yóò dádé inú agogo idẹ ní ti ń wà, èyí tí yóò lò ìjìgbàrà ìlẹ̀kẹ̀ inú agogo idẹ náà ni, èyí tí yóò lo mọ́sáàjì aṣọba tí ń tanná yanranyanran inú agogo idẹ ní ti wá. Kábíyèsí, agogo idẹ yìí àjùlé ọ̀run lọ́dọ̀ Elédùmarè ló fi ṣẹlẹ̀. Ó túmọ̀ sí pé Ọlọ́run ọba ló fi yín jọba láti ọ̀run wá. Kábíyèsí, ẹ kú oríire ọjọ́ ìbí, ẹ̀mí yóò ṣe púpọ̀ ìláyé nínú ọlá ńlá, àlékún owó, àlékún ọmọ, pẹ̀lú àlàáfíà tó péye àti àìkú tí ṣe baálẹ̀ ọrọ̀. Onígẹ̀gẹ́ kádé pẹ́ lórí, kí bàtà pẹ́ lẹ́sẹ̀, kí rùkẹ̀rẹ̀ kó jẹjẹjẹjẹ kó di òkìní. You shall live long, longer than your ancestors. Ọdọọdún làárọ̀ rógbó. Kábíyèsí, ọdọọdún làárọ̀ àwùsá, ṣe bọ́dọọdún làárọ̀ mọ́bì lórí àtẹ, ẹ ó máa fọdún yín dún ni. Kábíyèsí, Ọba Kazeem Adio Orioye Oyediran ẹlẹ́ẹ̀kejì, Onígẹ̀gẹ́ ti Igege. Ẹ̀yin lọmọ mo rí gbógbin gbá igbá mi ò so, mo rá àtàngbín gbọ̀rọ̀gbọ̀rọ̀ mi ò tà. Ẹ̀yin lọmọ mo rágbàlágbìn lásà, ẹ̀yin lọmọ gbígbó igbá wọn tẹ gbèje nílé bàbá tó bí mi lọ́mọ, ọmọ àìgbó igbá wọn tẹ gbẹ̀fà. Ẹ̀yin lọmọ gbígbó ta ìgbó wọn tẹ gbẹ̀rìndínlógún, ọmọ igbá gbó igbá sólóko,
bàbá yín lọ́mọ alábàkan àtètè kan ńláró ṣe é fún níṣo nílé níṣo lóko. bàbá mi ò gbùrùgbùrù sábà ọ̀nà ẹ̀yin lọ́mọ òkúkùndùkú ṣewé gẹ̀rúgẹ̀rú nínú oko. bàbá mi ọ̀pọ̀lọpọ̀ oògùn wọn á sì rú mọ́ gàlégàlé tára aṣọ ń gbé ti gòkè ẹ̀ dọ̀rọ̀. ọmọ ojúmọ́mọ́ ń ó dẹ́sẹ̀ kun àfẹ̀mọ́júmọ́ ń ó gòkè ẹ̀ dọ̀rọ̀. kóòrùn tó kàtàrí wọn dájà nǹkan náà wọn nílé ọláyẹwú ọmọ ajojú re. ẹ̀yin lọ́mọ olùkìtìbí ọmọ sọ̀rún yọ ọmọ olùkìtìbí. ẹ̀yin lọ́mọ àjẹtánláyé ọmọ ilé asálù kan ń bẹ lọ́nà oko ọ̀dẹ̀dẹ̀ asálù kan ń bẹ lọ́nà odò. ilé asálù kan ń bẹ ní bákèrè ọ̀yọ́ níbi kánnakánná gbé ń polówó abẹ kankankan. ẹ̀yin lọ́mọ ènìyàn tó solúwo pẹ̀lẹ́ a máa ní ogún ẹrú. ènìyàn tó solúwo pẹ̀lẹ́ a máa yágbọ̀n ní wọ̀fà ènìyàn. ènìyàn tó solúwo pẹ̀lẹ́ a máa bọ́tàlélégbèje ọmọ. ẹ̀yin lọ́mọ agbọ́má bí wọ́n ọmọ afàì dá wọn lóhùn dá wọn lára. ìgẹ̀gẹ́ ò dá wọn lóhùn ó ń dùn wọ́n. ọmọ agbékọ́lé ẹ̀ ó kìdí ẹ̀ bòkun àlùkò kọ́lé ẹ̀ ó kìdí ẹ̀ bọ̀sà. bàbá mi kọ́lé kan àrà kan ó kọjú ẹ̀ sílé ọlọ́yàn. bàbá mi kọ́lé gbogbo ó kọjú ẹ̀ sólógun. bàbá mi ò láya lọ́rọ̀ ọkọ dúdú ọkọ pupa ọkọ èyí rọ̀gbọ̀dọ̀ tí ń bẹ lọ́nà odò. mo ṣe borí làápàtẹ aṣọ ọrùn làápàtẹ ìlẹ̀kẹ̀ gbèbè ìdí lóbìnrin pàtẹ ọmọ bíbí sí ọmọ onígbẹ̀dú àràǹkàsì. ìgẹ̀gẹ́ ọmọ ayọ̀ tó ti ilé ọgbọ́n wá ọmọ àfínjú ọlọ́jà tó ń fohùn ọbẹ̀ ẹ̀ ṣe èèwọ̀. ìgẹ̀gẹ́ ọmọ àfìtó òṣòwò ẹbọ. kábíyèsí ọba Kazeem Àdìó orí oyè oyèdìran ẹlẹ́ẹ̀kejì onígẹ̀gẹ́ ti ìgẹ̀gẹ́ àjọgbóntọrẹ́ adágbágbóntòsè àtàrí àgàrà sàngàrà mẹ́ta ń tọpẹ́. ọdọọdún làárọ̀ rógbó ọdọọdún làárọ̀ àwùsá ọdọọdún làárọ̀ mọ́bì lórí àtẹ. kábíyèsí ìgbà ọdún kan ṣoṣo ni o.